ọjọ́ Sátidé 17 oṣù kẹsàn ọdún tuntun ti àwà nínú èyí òun ni Daniel Abiogba ó gba ìwé ẹ̀rí iṣẹ́ télọ̀ ní àdúgbò Owóde ojú pé ẹsẹ̀ pèlé bákanáà a rí àwọn ẹsẹ̀ bí ó pé pápátá àti àwọn ọmọ ìjọ Abiogba Timothy tá ń pè ní prophet bákanáà a tún rí àwọn ọmọ ìjọ Abiogba Paul ẹsẹ̀ wọn ló pé àti àwọn ọmọ ìjọ Abiogba Ebenezer ni àjàrà gbogbo ẹsẹ̀ wọn ló pé ló ń wá sí ibi ìnáwó yẹn àwárí ọ̀gá náà ó wá ṣètò ìbíásùn jẹ́ ká bí ó ṣe ń ṣètò ìbíásùn fún ọmọ wa Daniel. Nígbà wo ẹyin atẹta sí ọ̀sẹ̀ mẹ́tọ̀ ìlà dìplómẹ̀ tọ̀ dìplómẹ̀ àwọn ló tọ̀ tó ń jẹ́ sí tọ̀ rẹ̀ a wọ àzọ́rà àwọn ló a náà ìyìnwó tó mẹ́ kílé ìyẹmọ oúnjẹ kan. Lẹ́yìn yẹn a wá súnmọ́ ọ̀gá Daniel àti àwọn ẹbí Daniel àti Daniel pápá ẹgẹ́ ká gbọ́ nǹkan tó ń wí fún wa. Mo wá bá ọmọọṣẹ́ mi kan tó gba freedom lónìí mo wá bá jàṣọ ṣe yọ mo wá gbé freedom fún. Ìmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn èèyàn tí ń gbọ́ mi lákòókò yìí jẹ́ pé torí ọmọọṣẹ́ gbọ́dọ̀ mọ̀ pé òun náà ń bọ̀ wá dògà gbogbo ohun tó bá sì ṣe fògà ọ̀gá sọ ní ọjọ́ ìyẹ rẹ̀ gbogbo ohun tó bá sì ṣe fògà ọmọ ọṣẹ́ ṣe fòun náà tó bá ṣe dáadáa wàá jèrè rẹ̀ tó bá tún ṣe aburú wàá jèrè rẹ̀ dáadáa ni kó pọ̀ ju gbogbo àìmọ̀ ṣe lọ rọ́n gbogbo àwọn òbí kí wọ́n máa tọ́ àwọn ọmọ wọn láti kọ́ wọn láti ní ìtẹríba fún ọ̀gá nítorí àwọn náà ń bọ̀ wá dògá láti wá gba ọmọọṣẹ́ lọ́jọ́ ọ̀la níwájú ọlọ́run àti èèyàn ní pé gbogbo wọn máa ṣe rere kí wọ́n máa tẹ̀síwájú ju bí èmi náà ṣe ń ṣe rere lọ. Adúpẹ́ ọlọ́run wípé tí àkókò bá tó fún ọlọ́run ọlọ́run máa ń gbéṣẹ́ ṣe kánú àbúrò mi òun ló ń ṣe freedom olóńgbà òmìnira lénìí tí ẹsẹ̀ gbogbo wa fi péjọpọ̀ síbi ṣé ẹ rí oríire tó dẹ̀ ṣe gan tí a bá ní ká dúpẹ́ èní ọ̀sẹ̀ kan a ò tí lè dúpẹ́ tán torí pé èní tí wọ́n bọ́ sórí mítì alájọbí tó jẹ́ ti Abiogba Oládégà débi pé ẹsẹ̀ gbogbo wa láti Èkó láti Ìdíròkọ láti everywhere ẹsẹ̀ wa pé tó yẹ pé àti ṣe mítì láàárọ̀ yìí kó di pé gbogbo adújọ wa bí ní ìjọ tí a fi wá jọjọ ká wá tá a bá tẹ wo àwọn gbogbo èrò tó wà ń bí a mọ̀ pé èní gangan ni ọlọ́run fi ọjọ́ freedom náà sí lóòótọ́ torí pé èrò pọ̀ ohun tí màá fẹ́ ká mọ̀ ni pé olúwa ń ṣiṣẹ́ nínú ayé ọ̀gá yẹn ọlọ́run tẹ mọ ọ̀gá yẹn gan mọ ọlọ́run gbogbo oúnjẹ wa jọ wá ń rìn pọ̀ but bàbá àti bàbá ọ̀gá àti bàbá tó jẹ́ bàbá tiwa ọlọ́run ọba tó so wọ́n pọ̀ ó wá jẹ́ kí iṣẹ́ ìyanu yẹn ó wà nú ayé ọ̀gá yẹn débi pé ọ̀gá mọ̀ wípé tolúwa ni kókó òun ló fà á tẹ́ pé ẹ rí i pé gbogbo ìwà tí ọ̀gá hù ó hùwà gẹ́gẹ́ bíi pé ọmọ ọlọ́run lòun
gbe gbogbo ajeje ebi kan na ati ohun na ati awa na ti o ba je be bo se lo yen oga gboro pase oga gboko pase oga gbogbo on to se o se ninu olohun ni ti mi o ba ni paro tan yin gege bi mo se ri oga leni olohun ti gbadwe already but mo tun wa woju olohun mo an bere fun gbogbo on to je edun okan re to n reti ninu odun yi ki odun yi to pari olohun ayonde fun omo ise to ma da bi aburo mi lagbo olohun olohun atun yonde fun yi ni aburo mi na ise yi to gba sabikete leni lagboro olohun ki odun yi to pari alaanu to ma gbedide ti okiki afi ma kan ni gbogbo bi kibi ton kin kepe olohun olohun ayonde fun o ja tete ri be ni oruko baba atomo atemimo eni ni mo nse freedom mo ngba certificate ti tailor fashion designer on don do menu ni wipe ati mu ojo o tin ye ati mu ojo sugba o dupe lo olohun o tun munu mi dun pa mu ojo oni o si yori si rere owo wa opo tin ro pe ojo ma ro nkan mi nkan ti o da kan ma sele sugbon o dupe lowo olohun wipe olohun je ko yori si rere ah ti ma so o ni wipe oga mi ti je nikan ti mo fanran pupo gan lenu ise mi kin fi won sere so inu mi da du si won tori emi na mo pe o ye kon se ju mun ton se leni o ye kon se sugbon adura mi fun won ni wi pe ju bon se se fun mi leni olorun ma san fun won emi o ni kan ti mo le fun won sugbon mo mo pe olorun lo ma san re ise eyan mo gbadura fun won ju bi mo se lero olorun wa gbori won soke idile won ma tesiwaju awon mo se won to ko to je super team mi olorun ma ti won leyin ta won ma pari bi mi na se n pari adura ti mo ma se fun won ni wi pe nitori pe won si bi ohun rere yi ohun rere ohun ayo ma se le nu aye awon na awa na ma wa ba won dupe a ma dupe lowo yin lopolopo ti a so fun yin tede wa adura wa fun ni wipe olorun a gbe le ise yin soke mo gbadura ile ise yin be ni awon un te ni lo si rere olorun ma pese ni kikun ah ope pataki fun olorun eledumare oba alaanu oba to ma se ohun to wo nigba to wo pelu awon to wo so inu wa dun le ni tori abro mi abigbeyin dadi mi o gba iwe eri nitori o ko ise o si pari ise so inu mi dun ayo mi si kun o to pe iya wa o si mo sugbon olorun aburo wa lowo titi o pari ise o si gba iwe eri ori ofe ni awon mi won bere won o pari awon mi bere won tun wa je won ni ijakule sugbon olorun fun ni ori ofe yi ti o ko ise yi ti o si pari re layo ati ni alafia so ohun to mu inu mi dun leni niyen o si wa n gbadura pe iwe eri to gba yi olohun a je ko fi se ohun rere gbogbo awon to ti fi iwe eri won se ohun rere inu aye won olohun a je ko na ri ore ofe yi lati le fi se ohun rere ohun ti mo ni ti mo le so niyen so a ki gbogbo awon to wa ba wa se ajoyo yi awon ebi abiogba oladega awon ijo ibikibi ti won ti kuro lati aja tazuni ati owo nde bi owo de aki gbogbo won pe won seun olorun yo ma ti awon na leyin ohun rere la o ma bara wa se loruko jesu do pe an jesu bo do jesu po mi do gbe bo an do te bo e do iwe ma lo dagbe ran na pe ko bo na en do wa nda gbe to gbe so en ton me e mo na ton bo ra pe agba ko ka bo en ton mo na do gbe e ra ijijo bo an ga bi awon edere po ijijo po o jesu na se daga bo mi na mi yen re bai tan ina du de me asi na du fi na du to asan ro me ne ba o kan se re mi wa yi gba bo do we wo suna ho de hu gan bo bo ra do we to asan ro me e ma fi ra asan ro to e de do pri e gbe de ma se we ma ra ido mu go pire ko ra ido ke fa fun e o kwa to ma ke fa fun e nu da gbe pe ara wa re